gbogbo ara rẹ̀ dúdú fàfà. Inú bá tún bí mi. Mo sọ̀rọ̀ sí yànnàyànnà mo wí pé ìkà nìyí ẹ̀yin wọ̀nyí, aláìláàánú sì nìyí pẹ̀lú. Nǹkan tí kò jẹ́ kí ẹ ga náà nìyí tí ẹ̀ ń bá rẹ́rẹ́ kiri. Ẹran ẹ kò kúkú nípa, ẹ kò sì ní jẹ́ kí ẹni tí yóò bá parí pa. Nígbà tí mo bó báyìí tán, ó wò mí láti òkè dé ilẹ̀, ó pa òṣé, ó sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ó wí pé èmi ni aládé igbó, ẹbọra tí máa gbé inú ọ̀gán. Bí wọ́n kò mọ̀ mí rí, o kò gbúrò mi rí ni. Ìwọ kò mọ̀ pé ọmọ aráyé kò gbọdọ̀ fi ojú di mí, àti pé ọmọ ènìyàn kò gbọdọ̀ yájú sí mi. Bí kò ṣe àánú rẹ tí ó ṣe mí lónìí, èmi ìbá jẹ́wọ́ fún ọ pé inú igbó orúmọlẹ̀ nìwọ ti ń ṣọdẹ. Bí mo ti kéré tó òní, mo ń ṣiṣẹ́ tí ẹlẹ́dàá mi rán mi. Mo ń rin ìrìn ọlọ́gbọ́n, mo ti wí ìwà olóye. N kò jẹ́ na ọwọ́ mi mú ohun tí ọwọ́ mi kò tó, kí n máa dáwọ́lé ohun tí ipá mi kò ká. Èmi kò wíwà bí aláìníròònú rí, kí n ṣe kan tán kí n tún máa kábàámọ̀. Ọ̀nà tí mo fẹsẹ̀ lé ni mò ń tọ̀, iṣẹ́ tí mo ti gbé lọ́wọ́ ni mò ń ṣe láti ọjọ́ tí Ọlọ́run ọba ti dá mi. Ẹ̀yin onígbéraga wọ̀nyí, ẹ̀yin á kó owó yín dà sóde, ẹ̀yin á sọ pé ẹ̀ ń ra aṣọ, ẹ̀yin á máa ná owó yín ní ìnákúnà nítorí afẹ́ ayé nìkan. Ẹ̀ ń fẹ́ tẹ́ ara yín lọ́rùn, ẹ̀ ń gbìyànjú ohun tí kò ṣeé ṣe. Ẹ gbàgbé pé yọ̀yọ̀ ni ẹnu aráyé ń dá. Ẹni tí wọ́n bá bú lónìí, wọ́n lè yin olúwa rẹ̀ lọ́la. Nígbà tí ènìyàn bá dá ọwọ́ rẹ̀ lé nǹkan, ọmọ aráyé á máa bú u. Nígbà tí nǹkan náà bá yọrí sí ire tán, ọmọ aráyé tún máa yin olúwa rẹ̀. Kò sí ẹni tí wọn kò lè bú. Wọ́n á máa bú tálákà, wọ́n á sì máa bú olówó. Wọ́n á máa bú bọ̀kìnì, wọ́n á sì máa bú gbajúmọ̀. Ìgbà tí ó bá wù wọ́n pẹ̀lú, wọ́n á máa bú ọba wọn. Nítorí náà, máa bá ọ̀nà tìrẹ lọ.